Olúkòso àárá náà ò iná lójú iná lẹ́nu sangiri làgiri ọ̀làgírí kàkàkà fi gba ẹdun bọ̀ ọ̀bẹ nìkan jà fọwọ́rẹ́ gbogbo lé nímú Sàngó Olúkòso là ń kì ò Ọ̀rànmíyàn ní bàbá Sàngó a tiẹ̀ lè sọ wípé Sàngó tí ń bẹ láwọ̀ sánmọ̀ gan ló wá láwọ̀ èèyàn. Bẹ́ẹ̀ sì rèé ìyá Sàngó ọmọ tápà lè ń pe níyà rẹ̀ jẹ́ ìyún Sàngó Ọ̀yọ́ ni o àmọ́ kó tó di pé Sàngó Ọ̀yọ́ dé ìyún ò ti ń ṣaláàfin kẹta lọ́yọ̀ọ́ gbà náà lọ́hùn-ún. Àwọn mọ̀lẹ́bí Sàngó gbà náà lọ́hùn-ún àrá ni wọ́n ń bọ̀. Bẹ́ẹ̀ ni Sàngó Ọ̀yọ́ tá a wí yìí tá a mọ̀ sí Arábàmbí tá a tún mọ̀ sí Olùfihàn ó ń bá Sàngó àtètèkọ́ṣe jo kọ ni. Kó tó di pé Sàngó da láàfin Ọ̀yọ́ Àjàká Òkò láláàfin Ọ̀yọ́ ń gbà náà lọ́hùn-ún. Ọ̀rànmíyàn ló fàjàká Òkò ṣaláàfin nígbà tọ́rànmíyàn fẹ́ padà sílé Ifẹ̀. Ìyàwó mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni Sàngó fẹ́. Ìyàwó àkọ́kọ́ ọba ní í ṣe, ìyàwó ẹ̀kejì Ọ̀ṣun ni, ìyàwó ẹ̀kẹta òun lọ́yà. Ọba nìyálé tó sì ń ṣàmójútó gbogbo ilé. Ọ̀ṣun nìyàwó kejì. Ẹ̀bùn jójíjó tí Sàngó mọ̀ ọ́n jó dáadáa ní Sàngó fi fẹ́ Ọ̀ṣun. Ìyàwó kẹta la mọ̀ sí Ọya Òrìrì. Ọya Òrìrì jẹ́ akíkanjú obìnrin alágbára obìnrin tó sì máa ń dúró ti Sàngó nígbà ogun bá le. Lóòótọ́ ni pé Sàngó ò sanwó orí Ọya nítorí pé Ọya kúrò lọ́dọ̀ ọkọ rẹ̀ àárọ̀ èyí tó ń fìyà jẹ ni. Iṣẹ́ ìwádìí jó mọ́ yé wa wípé adániwáyé ló kọ Sàngó àtọya papọ̀ látọ̀run. Bẹ́ẹ̀ ni Ifá fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ látẹnu Òréré tí ń ṣe àgbà babaláwo ńgbà náà lọ́hùn-ún. Tórósì ni ìyá Sàngó ń jẹ́. Bàbá tó bí Tórósì orúkọ rẹ̀ á máa jẹ́ Eléǹpé. Eléǹpé fúnra rẹ̀ gangan ló fa Tórósì fún Ọ̀rànmíyàn gẹ́gẹ́ bí aya. Lásìkò tí mò ń wí yìí Ọ̀yọ́ ilé ń bẹ lójú ìjà àní lójú ogun pẹ̀lú Bàrìbá ti Bọ̀gú. Wọ́n fẹ́ kógun jọ̀yọ́ ilé kẹ́jẹ Ọ̀yọ́ ilé rùn torí wọ́n mọ̀ wípé Ọ̀yọ́ ilé ṣẹ̀ṣẹ̀ ń padà bọ̀ pò ni. Ká má dènà pinnu ká má fọ̀pá pọ̀ lọ́pọ̀ ọlọ́pẹ̀jọ. Ọ̀ràngún tí ń ṣe ajagunlà tó jẹ̀gbọ́n fún Ọ̀rànmíyàn ńgbà náà ó kó àwọn ọmọ ogun rẹ̀ lẹ́yìn. Wọ́n gbéra pa wọ́n jàjà ṣẹ́gun wọ́n ṣẹ́gun Bàrìbá. Lásìkò igẹ́ l'Ọ̀rànmíyàn ló bí Àjàká èyí tí ń ṣe àkọ́bí ọmọ rẹ̀. Lẹ́yìn èyí ló bí Arábàmbí. Tórósì ló bí Arábàmbí f'Ọ̀rànmíyàn. Tórósì ọmọ Eléǹpé. Ohun tá a gbọ́ nínú iṣẹ́ ìwádìí òun ni wípé orúkọ tí Sàngó ń jẹ́ bàbá ìyá rẹ̀ ló fún un àbí kó ṣe pé wọ́n fún un lórúkọ yìí látàrí orúkọ tí Sàngó ìgbà wáṣẹ̀ ń jẹ́ ni. Ẹ̀mí tí ń gbénú àrá ni wọ́n ń bọ̀ nídìílé Arábàmbí ńgbà náà lọ́hùn-ún. Ká má fọ̀rọ̀ gùn láti ìgbà èwe ni Sàngó ti máa ń bẹ́kùn ṣeré tó sì jẹ́ pé fúnra rẹ̀ ó gbẹ́ igi pẹlẹbẹ kan. Igi yìí ló máa ń mú káàkiri gbogbo ibi tó bá ń rè. Igi yìí làwọn oníṣàngó sì máa ń pè ní osé Sàngó. Nígbà tó bùṣe gàdà tó bùṣe gèdè Sàngó àti ìyá rẹ̀ kúrò láàfin wọ́n sì gbabi tá a mọ̀ sí Kòso lọ. Kòso yìí ni Sàngó ti bẹ̀rẹ̀ sí ní ṣeré ìdánilárayá fáwọn èèyàn. Sàngó a máa jó bí òkòtó bẹ́ẹ̀ sì rèé a máa ṣeré tó ní í ṣe pẹ̀lú egúngún. Sàngó ní ìlú tara tiẹ̀ kì í jó sílù mìíràn yàtọ̀ sílù bàtá. Olúkòso. Nínú iṣẹ́ ìwádìí kò síbi tí Sàngó ń lọ táwọn onílù rẹ̀ kì í tẹ̀lé kódà bójójú ogun wọn jọ ń lọ ni. Sàngó ti ṣeré ti pitúpitú lóníranran ló wá wò wípé a gbọ́dọ̀ máa jẹ́ àgbò ìsín lọ́bẹ̀ ló bá gbàlú ìyá rẹ̀ lọ láti lọ wákùn ìrìn ẹsẹ̀ rẹ̀
nígbà tó délùú ìyá rẹ̀ ibẹ̀ ni wọ́n ti ṣe àjò tó ní í ṣe pẹ̀lú wípé kó máa yọná lẹ́nu fún un. nígbà tí Ọ̀rànmíyàn fẹ́ padà sílé Ifẹ̀ ó fi ìṣàkóso Ọ̀yọ́ sọ́wọ́ Àjàká àtàwọn Ọ̀yọ́mèsì. gẹ́gẹ́ bá a ti mọ̀ pé Àjàká òun làkọ́bí Ọ̀rànmíyàn àmọ́ ká má tanra wa jẹ o nǹkan ò fararọ̀ lọ́yọ̀ọ́ ńgbà náà lọ́hùn-ún látàrí pé àwọn Òwu olówó òdòrú ọmọ àfẹgbẹ́ ṣeré ìlú Òwu ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ ńgbà náà lọ́hùn-ún débi pé jagunjagun wọn ó lágbàá pọ̀ tí ò sì sílùú náà tó gbéná wojú wọn lákòókò ọ̀hún. lásìkò yìí wọ́n ń ṣe fùlẹ́ńgẹ́ sọ́yọ́ wọn ò sì fi ojú Ọ̀yọ́ balẹ̀ wọ́n halẹ̀ mọ́yọ́ wọ́n fẹ́ kógun jàlú Ọ̀yọ́ ká má fọ̀rọ̀ gùn wọ́n padà kógun jọ̀yọ́ o léyìí tó ṣe pé ọwọ́ ba Àjàká òkò ọwọ́ tẹ̀ wọ́n kó Àjàká lẹ́rú. àwọn jagunjagun Ọ̀yọ́ ń gbà náà wọ́n wá pé bíríkótó wọ́n pé bíríkótó náà bá gba ilẹ̀ Tápà léǹpé lọ o náà bá lọ mú Sàngó wá wọ́n lọ mú Sàngó wá o Sàngó gbéra pápápá ó kó àwọn ọmọ ogun lẹ́yìn wọ́n jagun àjàṣẹ́tẹ̀